Kí ló ń pè ní múta? A ṣàlàyé rẹ̀ pẹ̀lú gbẹ́lọ́hùn wa. Òun náà ni kéèyàn fẹ́ obìnrin fún àsìkò kan láti gbádùn ara ẹni pẹ̀lú àníyàn wípé a kàn fẹ́ra wa láàrin ọjọ́ mẹ́ta, a fẹ́ra wa láàrin ọ̀sẹ̀ kan, a fẹ́ra wa láàrin oṣù kan, a fẹ́ra wa láàrin ọdún kan, lẹ́yìn ọdún kan, lẹ́yìn ọdún méjì, a fòpin síbi ìgbéyàwó wa ká kàn fi gbádùn ara wa lásán. Báwọn àsìkò láyé fẹ́ ara wa yìí. Bóyá èèyàn sì ìrìnàjò lọ́bi kan ni, ọwọ́ wò pé a bí tí mo ṣe ìrìnàjò wáyìí náà máa lú ọ̀sẹ̀ kan bíi náà. Wọ́n yẹ kí n lè rí ìyàwó kan náà fẹ́ láàrin ọ̀sẹ̀ kan. Máa lu oṣù kan bíi náà. Wọ́n yẹ ká lè rí ìyàwó kan náà láàrin oṣù kan. Ó ti wáyé sí. Tá a sì jọ gbọ́ra wa yé pé oṣù kan náà láti fẹ́ ra wa o. Lẹ́yìn oṣù kan ìyàn padà síbi tí mò ń gbé o. Wọ́n náà ó mọ̀ bá tiẹ̀ lọ o. Ọlọ́run sọ kọrí fún ọ lẹ́yìn oṣù kan o. Òun náà pè ní múta. Wọ́n lọ́ dàrú mẹ́nìkan lójú. Wọ́n lẹ́ni yẹn sọ wípé kò sí nǹkan tó burú nínú múta. Pé ìsìláàmù fààyè gba káfẹ́yàwó. Pẹ̀lú àníyàn pé kájọ gbọ́ra wa yé. Pé iye gbèdéke àsìkò tábì fẹ́ra wa. Tákàbí jẹ̀gbádùn ara wa rèé. Lẹ́yìn àsìkò yẹn ọkàdúkọ́ mọ̀ bá tiẹ̀ lọ. Wọ́n ní ẹni sọ pé ìsìláàmù faramọ́. Wọ́n máa ń sọ fún pé ẹni tó sọ yìí láwọn àsìkò kan ìsìláàmù ti faramọ́ rí tòótọ́ ó sì nídìí tọ́ba tí ìsìláàmù fi faramọ́ láwọn àsìkò yẹn. Ṣùgbọ́n ìgbà tó yá ìsìláàmù padà parẹ́ ó sì ṣe léwọ̀ ó lóun ọgbà. Ó lóun ọgbà bóyá kinní yẹn dùn mọ́ díẹ̀. Ẹ mọ̀ pé kí nǹkan bá ti tó bá ti la bí ìgbádùn lọ díẹ̀ díẹ̀ báyìí ọmọ èèyàn máa ń ṣàbòsí fẹ́mi ara rẹ̀ gan. Ọwọ́ ní kò sẹ́rí kankan ẹni tá à ń wí wọ́n ló sọ wípé kò sẹ́rí kankan tí ìsìláàmù fi parẹ́. Ó ní nǹkan yìí nínú àwọn nǹkan tí òun gbádùn nínú ìlànà àwọn ṣíà nìyẹn. Nínú ìlànà àwọn ṣíà o ó ní nǹkan nínú àwọn tó ń gbádùn nínú ìlànà wọn òun náà ní ká fẹ́ra wa pẹ̀lú kọ́ńtíráàtì ọlọ́sẹ̀ kan yìí. Pẹ̀lú kọ́ńtíráàtì ọlọ́jọ́ mẹ́ta olóṣù kan yìí. Ó ní ìyẹn òun gbádùn ẹ̀ gan. Wọ́n dà pé ìyẹn dà. Wọ́n ló ti parẹ́ ó ní kò parẹ́. Àwa fẹ́ jẹ́ kó yẹ kọ́ parẹ́. Wọ́n parẹ́ lójú ogun Khaybar. A lè mẹ́rin wá fún un. Tó bá yẹ kó fẹ́ sẹ̀sìn o. Láì ní gba àsìkò ara wa ẹ̀yin máa nínú Islam. Àkàrọ̀ amú ẹ̀rí méjì tàbí mẹ́ta wá láti fi sọ̀pọ́ọ̀tì wípé ohun tá a pè ní àlèmúta tá a mọ̀ sí nìkáwò lèmúta temporary marriage. Ìkankan ni tọ́jà aláàlì látọjú ayé ànábì yóò sì máa jẹ́ aláàlì títí yóò fi díjọ́ gbé dàkíyàmà ni. Torí pé ọlọ́ọ̀ba fúnra ara rẹ̀ ọlọ́ọ̀ba ló ṣe lẹ́tọ̀ọ́ kí ànábì o ọlọ́ọ̀ba ló ṣẹlẹ̀ fún ànábì wa mahama kó sọ fáwọn mùsùlùmí nígbà yẹn wípé kó máa practice temporary marriage. Kí lè rí wa lórí ọ̀rọ̀ yìí? Tí ẹ bá lọ wónú Al-Qur'an al-Karim tẹ bá lọ Qur'an chapter 4 verse 24 surat nisa kí ni ọlọ́ọ̀ba sọ? Bara a'udhu billahi minash shaitani rajim bismillahi rahmani rahim. Ọlọ́ọ̀ba ní famasta muta'atun bihi minhunna fàátùhúnná ojúrò húnná fàrídọ̀. Ọlọ́ọ̀ba ní kí ànábì wa mahama kó sọ fún mùsùlùmí pé famasta muta'atun bihi minhunna gbogbo ẹnikẹ́ni nínú obìnrin tí ẹ bá ṣe temporary marriage pẹ̀lú rẹ̀ ẹ fẹ́ fẹ́ báyà fún ọjọ́ mẹ́ta ni tàbí fún ọ̀sẹ̀ kan tàbí fún ọdún kan tàbí fún oṣù méjì tàbí fún ọdún mẹ́ta fàátùhúnná ojúrò húnná ẹ fún wọn lọ́wọ́ ìyá wọn fàárí ìdọ̀ dandan ni. Eléyìí ni àṣẹ láti ọ̀dọ̀ ọlọ́ọ̀ba. Eléyìí sì ni ààyà tí ọlọ́ọ̀ba fi legalize temporary marriage nínú Islam. Ṣé wá rí ààyà yìí? Kìí ṣe pé ìtumọ̀ àwa ṣíà nìyẹn. Kìí ṣe pé tọ́lẹ́há òun ló tú ààyà yìí pẹ̀lú fẹ̀nu ara rẹ̀. Tí ẹ bá ṣe pé gbogbo àwọn àfa Islam ọgọ̀rọ̀ àwọn àfa Islam àwọn ni wọ́n gbà yí pé ààyà tí mo kà yí o
aya yin soro lori temporary marriage kile ri wa lori re tela te ba lo tira to wa ju mi ro ko tira ina ni ali jamiu li ahkam al qur'an wal mubayyin lima tadammana ummi sunnati wa al furqan e to ni tira ina o kanu awon afa awon aslafia ti afa abu abdullah abdur-rasaq Ejigbo to no le deny re ona ni abu abdullah muhammad ibn ahmad ibn abi bakri al-qurtubi al-mutawaffa 671 afa al-qurtubi o kanu awon afa aslafia ni o fa ile ni 671 lai hijra anabi wa muhammad e to si takiki tra ina ni a doctor abdullah ibn abdul muhsin aturuki te ba lo oju se le kefa muassasa risala awon won pe jade te ba lo wo page 215 igba ti afa al-qurtubi to salaye ni pa aya yi aya quran chapter 4 verse 20 quran chapter 4 verse 24 afa yi ni wa qala al-jumhur ogoro awon afa ahadu sunna awon ni won so wi pe iyen ni wi pe 99% inu awon afa ahadu sunna o ti won so ni wi pe aya yi famasta mutatun bi minhunna fa'atuhunna ujurahunna farido gbogbo awon ti e ba se temporary marriage pelu won e fun won lowo aya won afa al-qurtubi o ni 99% awon afa ahadu sunna o ti won so ni wi pe alimuradu nikahu limuta'a ohun ti olohun gba lero pelu aya yi ohun na ni temporary marriage allahu akbar iyen ni wipe aya ta so pe wa nu surat nisa aya 24 nibi ti olohun ti so wipe gbogbo awon ti e ba se temporary marriage pelu won e fun won ni sadaki won dandan ni afa al-qurtubi afa yi ni 99% of awon afa al-sunna ipanupo won ni wipe aya yi o soro lori temporary marriage ki se permanent marriage afa wa ni alladhi kana fi sadri al-islam temporary marriage ta soro yo o na ni to je wipe loju aye anabi anabi permit re fa won sahabe lati practice ye nigba ti won lo sibi ogun iyen ni pe ifo loju aya nabi legba ti aya iso kale fun anabi wa muhammad ta anabi wa pe awon sahabi wi pe kosu to buru ke ma fe omo obiri fun ojo beta kosu to buru ke fe omo obiri fun ose kan kosu to buru ke fe omo obiri fun osu kan kosu to buru ke fe omo obiri ke fe ara yi fun odun kan ṣùgbọ́n pẹ̀lú àwọn òfin tọrọ kiríkà rẹ̀ gẹ́gẹ́ bí permanent marriage ṣe ní àwọn òfin tọrọ kiríkà rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni temporary marriage òun náà ní àwọn òfin kan tá a gbọ́dọ̀ tẹ̀lé kìí ṣe pákàn bọ́ sórí street á wà mọ̀ fi ọmọ bó ṣe wà rárá òun náà ní àwọn òfin tí ó rọ̀ mọ́ tí ó bá jẹ́ wípé bí kíra láfẹ́fẹ́ ọmọ tí ò tí ọmọbìnrin tí ò tí lọ́kọ rí nínú islam kánàwọn labá fẹ́fẹ́ a lọ bá bàbá rẹ̀ tàbí bàbá bàbá rẹ̀ láti tọrọ rẹ̀ wípé bàbá mo fẹ́ fi ọmọ yín fún ọjọ́ mẹ́ta bàbá mo fẹ́ fi ọmọ yín fún ọ̀sẹ̀ kan bàbá mo fẹ́ fi ọmọ yín fún ọdún kan tí bàbá bá gbà alhamdulillah a fẹ́ra wa fún ọjọ́ mẹ́ta ọ̀sẹ̀ kan ọdún kan láyé ọdún kan láyé ọ̀sẹ̀ kan lẹ́yìn ọdún mẹ́ta a sì péyà ohun tí islam sọ rèé ṣùgbọ́n tó bá yẹ pé sẹ́yìn bá tó bá jẹ pé bóyá abilékọ la fẹ́ẹ́fẹ́ a ní ìdíkásẹ̀ lọ sọ́dọ̀ bàbá rẹ̀ a ní ìdíkásẹ̀ lọ sọ́dọ̀ bàbá rẹ̀ a lọ bá arábìnrin yìí direct lágbájá mo fẹ́ ká fẹ́ra wa fún ọjọ́ mẹ́ta lágbájá mo fẹ́ ká fẹ́ra wa fún oṣù kan lágbájá mo fẹ́ ká fẹ́ra wa fún ọdún mẹ́ta tọ́lọ tí ọ̀rọ̀ bá wọ̀ tó bá gbà kò sí problem a fẹ́ra wa
gbogbo to ba le sele laari wa wallahi a si gba lada lori re o ti islam so niyan afa wa al-qurtubi afa ni wa qala al-jumhur al-murad nikahu al-mut'a o ti awon afa ogoro awon afa so ni wipe o ti olohun gba lero pelu famasta mutatun bi minhunna fa'atuhunna ujurahunna farido o ti olohun gba lero ni temporary marriage alladhi kana fi sadri al-islam e to je wipe olohun se leto lati ipile islam lati ya ja ya nabi lo ti je eto afa iwa tesiwaju wipe wa qaraha ibn abbas wa ubay wa ibn jubayr woni ti e ba debi qiraa afa ibn abbas ati afa ubay ibn ka ati afa ibn jubayr ta ba fe ka aya yi nibi qiraa won nibi mus'haf ti won bi o se ma ka aya yi ni wipe famastamta'tum bi minhunna ila ajali musamma ti e ba debi rasmi usmani qur'ani to wa lodo wa lodi oni e ni ba ibara yi ila ajali musamma eni babe sugbon ta ba debi qur'ani ibi mus'afu ibn abbas ati ubay ibn ka'ab ati ibn jubayr o to wa bi mus'afu ti woni wipe famastamta'tum bi minhunna gbogbo awon omo obirin ti e ba se temporary marriage pelu won ila ajali musamma for a period of time fun igba die fa'atuhunna ujurahunna farido dadani e fun won ni owo oya won eleni ti afa al-qurtubi so on ti afa al-qurtubi tra lati so ni wipe aya ti aka yi aya ni olohun fi legalize temporary marriage